Ọlọ́run ní ipá mọ̀mọ́ láti sọ ní di ààyè. Ó ní ipá láti gbé ni ga. Ó ní ipá láti ṣílẹ̀kùn ògo. Ó ní ipá láti sọ ògo di mímọ́. Ọlọ́run ní ipá láti yí ayé rẹ padà láàrin ìṣẹ́jú àkókò. Ọlọ́run ní ipá láti ṣílẹ̀kùn tí ayé tì. Ọlọ́run ní ipá láti mú ìdílọ́wọ́ ayé kúrò. Ọlọ́run ní ipá láti sọ ní di ńlá, láti sọ ní di púpọ̀, láti sọ ní di gbígbòòrò. Ó nìkan ni Ọlọ́run. Lẹ́yìn rẹ̀ kò sí ẹlòmíràn. Ìwọ ni kò gbẹ́kẹ̀lé, ìwọ ni kò sinmi lé, ìwọ ni kò nígbàgbọ́ nínú rẹ̀. Nítorí pé ó ní kọ́kọ́rọ́ láti fún ọ tó fi ṣí gbogbo ilẹ̀kùn àṣeyọrí, ilẹ̀kùn ògo. Ìwọ tó gbọ́ mi màmá bàbá, tó bá wá rí àánú iṣẹ́ gbogbo ilẹ̀kùn ògo tí ayé tì, ọ̀run kó máa ṣí. Gbogbo ilẹ̀kùn àṣerere, ọ̀run kó ṣí sílẹ̀ fún ọ. Gbogbo ilẹ̀kùn àánú kó ṣí sílẹ̀ fún ọ. Ọ̀run ìrànlọ́wọ́ kó ṣí, ọ̀run ìgbésókè kó ṣí. Jésù Olúwa wa, àmín, àmín Jésù.